Iṣẹ́ kẹta, nísinsìnyí a ti bọ́ sí ibi tó rọrùn, pẹ̀sẹ̀ la fẹ́ máa lọ báyìí, pẹ̀sẹ̀ la fẹ́ máa lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n rán yín létí àwọn nǹkan kan. Nínú èdè mímọ̀ọ́kọ mímọ̀ọ́kà, a ní àwọn alifábẹ́ẹ̀tì kéékèèké, a sì ní àwọn ńláńlá. Kéékèèké yẹn ni A, B àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́kọ́ kọ́ yín ní àwọn fówẹ̀ kéékèèké àti ńláńlá. Ńlá rèé A kékeré, A ńlá, E kékeré, E ńlá, E kékeré, E ńlá, I kékeré, I kékeré, I ńlá, O kékeré, O ńlá, O kékeré àti O ńlá, U kékeré àti U ńlá. A máa ṣàlàyé ibi tá gbé ń lo ńláńlá yẹn sí, torí pé wọn ò bẹ́lẹ̀ láti lò, ṣùgbọ́n a ṣàlàyé tá a bá kọ́ ẹ̀kọ́ dé ibi tó ti kàn án. Ẹ̀kan ṣó tó kù tá a fẹ́ lo ọ̀bẹ rèé nínú mímọ̀ọ́kọ mímọ̀ọ́kà yìí. Ẹ rí i pé ìbẹ́pẹ là ń lò látẹ̀ẹ̀kan, ẹ rí i pé ìbẹ́pẹ là ń lò látẹ̀ẹ̀kan, ẹ̀yin èèyàn mi. Bí ìbẹ́pẹ ṣe ti ń ṣe ìwòsàn fún ẹgbẹẹgbẹ̀rún àìsàn, bẹ́ẹ̀ náà ni ìbẹ́pẹ ń ṣe ìmọ̀ fún ẹni tí kò mọ̀ọ́kọ mọ̀ọ́kà. Àwọn ọ̀jọ̀gbọ́n lórin náà yé. Nínú ìbẹ́pẹ yìí, ẹ jẹ́ ká gé igi méjì. Ìkíní rèé, ìkan kékeré, ẹ rí bẹ́ẹ̀ yẹn. Dẹ̀ eléyìí ìlọ́po méjì kékeré, ìlépo méjì ẹ̀, ẹ rí bẹ́ẹ̀ yẹn. A nílò igi méjì yìí, eléyìí gígùn, eléyìí kékeré. Gígùn yìí lóyìn òrùlé gbogbo àwọn akọni ọ̀rọ̀ tá ń pè ní kọ́nsọ́náǹtì. Gígùn yìí wà láàrin gbogbo ẹ̀ pátápátá, pátápátá, gígùn yìí ni. Gígùn náà ní kékeré rẹ̀ rèé. Ó nítumọ̀ o, ẹ má fi ṣàwàdà o. Igi gígùn yìí la kọ́kọ́ máa lò, ẹ wò bẹ́ẹ̀ yẹn. O gbọ́dọ̀ rí kó ọwọ́ rẹ̀ gún régé, ogún gẹ́gẹ́, ogún régé. Igi gígùn yẹn ni. Nítorí òun ni igi gígùn yẹn, òun ló so mọ́ lẹ́tà sí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Òun ló tó mọ́ lẹ́tà sí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Nísinsìnyí ohun tá kọ́kọ́ máa yẹ̀wò lórí eléyìí, òun ni bí a ti ń lo igi gígùn yìí pẹ̀lú ìlàjì ó. Ìlàjì ó, ẹ má gbàgbé pé òun rèé. Àkọ́kọ́ nísinsìnyí tá a fẹ́ kọ́ ni lẹ́tà B. Tó pé tí a bá fẹ́ ka abd lẹ́yìn ab ló kàn. Igi gígùn ló ṣíájú, lẹ́tà C ló tẹ̀lé tó jẹ́ ìlẹ̀jì lẹ́tà O. Igi gígùn lẹ́tà C, tí a bá sún wọn pọ̀ wọ́n di B. Tá bá fẹ́ ẹnu sí yìí kò bá ó di B.
bí bí ẹ má gbàgbé fáwẹ́lì wa àkọ́kọ́, fáwẹ́lì wa rèé a e ẹ i o ọ u. Lẹ́tà B yìí fẹ́ gbé àwọn fáwẹ́lì méjèèjì yìí ní ìyàwó. Kí n jẹ́ kẹ́ rí bí wọ́n ṣe ń jẹ́ bẹ́ẹ̀, ó dá ohun rẹ̀. Ẹ jẹ́ ká mú B, ká mú A wá bá ń lé ẹ̀, ó di bá. Lẹ́tà B pẹ̀lú A ó di bá. Ẹ jẹ́ ká mú lọ sílé A, ó di bé. Ǹjẹ́ ó yé wa bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká mú ẹ pẹ̀lú ẹ̀ kán jọ máa lọ bára wọn sọ̀rọ̀, ó di bẹ́. Ẹ di bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká mú bí pẹ̀lú ẹ̀, ká mú i pẹ̀lú ẹ̀, ó di bí. Bí. Tó bá dọ̀dọ̀ dé ilé Mr. O, Madam O, ó di bó. Ó di bọ́. Ó sì wá di bú. Àríbẹ́yẹn. B àti A ó jẹ́ bá. B àti A ó jẹ́ bé. B àti ẹ ó jẹ́ bẹ́. B àti I ó jẹ́ bí. B àti O ó jẹ́ bó. B àti ọ ó di bọ́. B àti u ó di bú. Ó kù iṣẹ́ kan ṣo tá fẹ́ ṣe lórí eléyìí. Ẹ jẹ́ ká tún mú àyẹn, ká ní àyẹn bá bímọ, ọmọ sáàdá bàbá ẹ̀mọ́ dẹ̀bọ́n yẹ ẹ̀mọ́, tí A pẹ̀lú B bá bímọ, ó di àbà. Àbá, àbá, àbá. E, B, E, ebè, ebè. Ẹ, B, Ẹ, ẹ̀bẹ̀, ẹ̀bẹ̀, ẹ̀bẹ̀. I, B, I, ìbí, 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 ìbí. O, B, O, obo. Ọ, B, Ọ, ọ̀bọ. U, B, U, ùbú. Ibi tẹ́ wò dé yìí, ẹ lọ mú ìwé yín yìí, ẹ rí ìwé yín yìí, mọ̀ọ́ká mọ̀ọ́kọ̀ yìí, mọ̀ọ́kà mọ̀ọ́kọ. Ohun tá à ń sọ̀rọ̀ lọ lé lérí nísinsìnyí, ibi tá a dé nísinsìnyí ni ibi tí A pẹ̀lú bá ti ń bára wọn lo ìgbà. Ẹ wò ó, ẹ lọ mú ìwé kẹ́ ẹ lọ ṣiṣẹ́ lé lórí. Èyí tá a ṣe lọ́wọ́lọ́wọ́ òun lẹ̀ ń wò yìí, A, E, Ẹ, I, O, Ọ, U ni. B pẹ̀lú C rèé, B pẹ̀lú àyẹ̀wò rèé. Ẹ wá lọ sí bí ẹ wò àwọn iṣẹ́ tẹ́ fẹ́ ṣe lórí rẹ̀ rèé ní ojú ewé 12. Abá, abè, abẹ́, àbí, abo, abọ́, abo. Ẹ lọ sínú ìwé yín kẹ́ ẹ lọ ṣe eré ìdárayá lọ́pọ̀lọpọ̀. Òun nìyẹn lórí lẹ́tà B. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ kọ́ níbẹ̀. Ẹ wò lẹ́tà B rèé, iṣẹ́ ìdárayá ní gbogbo ẹ̀ tẹ́ ń wò lọ́wọ́ yìí. Ẹ rí ẹ máa bá a débi pé bí o bá bẹ̀ ẹ bá a bò ó bá òbí bẹ̀ òbí bo òbí bọ́. Ẹ wò bẹ́ẹ̀ yẹn, a ó bá àbíbù bọ́ ọ̀bọ ọba, àbíbù bàbá àbíbá, abẹ́ àbá bàbá. Ẹ rí bẹ́ẹ̀ yẹn lọ, ẹ lọ wọnú ìwé yín, ìwé náà rèé, ìwé iṣẹ́ yín rèé. Ẹ ti wo ti dún fídíò tán, ẹ lọ sínú ìwé yín kẹ́ ẹ lọ wo ibi tó wà. Iṣẹ́ ìdárayá ni, ó pọ̀ níbẹ̀,
ó pọ̀ níbẹ̀, àyè ò sí fún lórí fídíò. Ẹ ṣé o. Ẹ jẹ́ ká lọ sórí ẹ̀kọ́ tó tẹ̀lé.